ebi so pelu ase ledo bare o ta se si aworan re ti o ja ki alaanu ori obi ene to ya ka sa lofo ti o ja ki olori eri o debi ti won se lore loni arabala o ya ko ba jese ko to pe 24 hours awo ti ateran si o lati ran lowo awo ti ara si o lati gbe odide olorun ba jebu o ya ko fa ori olowo e pa se wo si oba run dada iwo to mo gbadura e gba pa se wo yen si arugbo ojo dada e je ki a joko nigba ti a tete sile si awon akorin lati fun wa lorin adako amen. Over it.
ẹ ṣe gbọ́ àdúrà náà Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbé ọwọ́ yẹn méjèèjì sókè, mo kàn fẹ́ ká sáré kọ orin. Jọ jẹ́ kí òun ti ẹ kó borí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́. Bíbélì wí pé jẹ́ kí ohun gbogbo tó ní ẹ̀mí ó ní jẹ́ kí wọ́n yin Olúwa. Jẹ́ a sọ pé àgbàlẹ́jẹ́ Jésù, àgbàlẹ́jẹ́, àgbàlẹ́jẹ́ o Jésù, àgbàlẹ́jẹ́ ó yá lókè dada o. Àgbàlẹ́jẹ́ ó sọ̀rọ̀ tí ẹ báyìí Jésù. Ya baba la ogun to ta ode bi lo mi o fe mo ru eni to fogun ja o arugo ojo isegbe yalaya won eni to da aye ati orun eni to ni kaye wa laye wa eni to be ni gba taye wa eni ti o tun ma be ni gba ti o ni si aye mo je mo fe ko ti e ko bori teyan meje na bi odore bi awon ye meje ji soke. What shall we be? Agbàlẹ́jẹ́ Jésù, agbàlẹ́jẹ́, agbàlẹ́jẹ́ o Jésù, agbàlẹ́jẹ́, agbàlẹ́jẹ́ o. Yibo bada agbàlẹ́jẹ́ o Jésù, agbàlẹ́jẹ́ arúgbó ọjọ́ tó ń gbé ní pẹ̀kú ọ̀run ọ̀bá ní lálejò wá tó nílé máa jẹ ṣe bí wọnà ní alágbára ẹ̀kẹrin nínú iná Ọlọ́run ìpè àpọ́sù Ayọ̀dílé Babalọ́lá kò máa sọ́ba tó dàbí rẹ. Ìwọ́ tó ti wà káyé ó tó máa wà. Ṣèbí wọn náà ló ń bẹ nígbà táyé mẹ́ ìwọ́ ló máa wà nígbà tí ò ní ṣe ayé mọ́ ta lálẹ́ fi ọwé ta ló lè bá òfigagbága. Ọba tó mú rírí jáde nínú àìrí àtòpọ̀ àtòjì àtòsìn àtòbọ̀ arúgbó ọjọ́ tí ń gbénú pẹ̀kun ọ̀run ṣàbóyá jù ọkùnrin ogun ọba tó ti wà káyé ó tó wà ṣe bí wọnà ni ọlọ́run ìgbàani èmi ni tí ń jẹ èmi ni mo ní àgbàlẹ́jẹ́ Jésù. Ìpèrosikáyà àgbàní ọba bá mi o àgbàlẹ́jẹ́ o arúgbó ọjọ́ tí ò yípo padà Jésù àgbàlẹ́jẹ́ o. Bóyá mo ní pé ẹ̀wò lẹ́fọ́ bá
kabiyesi olorun mi ajilete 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 de lori ojokojo to mayo adagba mandepa arugo igba ni adobo bi ori ajifo baja ajiroba loye oba to gba iroba le oba atopa adoji adoshi adoba alagbara ninu orun oba to gbagbara to ni gbagbara lowo alagbara ye tiyan ni je ake kaka koloro gbo oba to lo gbanana bi owo aso e kari ninu ino ya gbo ya ji okuri ogun ajana kuko ja mori nkan firi baba reri pepa apareri gbogbo eyin alaye te ba mo riri orugbo ojo ta je ka jo wo le fe ni to n gbenu peku orun tori ko ma so babi re baba mo ni gbogbo aye beje suga soke ko so pe ni oluwa ni oluwa te ko se be lo be chiti doni agbara re odiku oruko re o la fiwe se bi wo lo ba to joba fu gugu awo ba to ba ri beta ni ka fi owe ta lo le ba oga e ko soke ko soro dada soro jade Talaba fi owe ta lo le ba da iwo lo lorun wa o olorun tojo olorun lo talaba fi owe ka bi esi re o logo jo mo fe gba atewo yan iseju die mo ni ma fo ti mo ni o baba ere ki lo le je fun mi
ti bo ba ti wonu ile lo erupe ile ko leyin ologo baba mi o ya je npowo re ma fu Gbogbo alaye ọkan mo fẹ ka joyin Oluwa Ṣe bọlọrun lo da wa si lo sabu lori aye wa o ye ka le dupe lọwọ ẹni to da wa si wa mo fẹ ka jọ jó ka jọ yọ níwájú ọlọrun àwọn bàbá wa alábòlẹ kó ṣe ní ọpẹ lábú wa àwọn ọmọ rìnrìn orin tó ṣe nínú ayé wa torí náà la ṣe wá dúpẹ torí ẹni tó ti kú kó lè yá bàbá alàyè ló lè gbé ọgá àmọ pẹ wá wá ma fọwọ́ mi yìí ọlọ́gbọ́ ma fò tí mo ní yìí ọ bàbá èrè kí ló lè jẹ fún mi ìgbà tí mo bá ti wọ̀ọ́nú ilẹ̀ lọ erúpẹ́ ilẹ̀ kó lè yìí ọlọ́gbọ́ bàbá mi mọ́ ma fọwọ́ mi yìí ọ. Arúgbó ọjọ́ bàbá mo ṣe mọ pẹ wá òfin ọ bàbá tó lé ní erùpẹ lọjọ tó ṣe lẹníyàn erùpẹ ilẹ lọjọ tó ṣe lógo mi ò jọra mi lójú mo bọ pẹ bù ọ èmi náà rí olúwa. Oh,
mi ayin baba tori eni to adi oyin baba o tun kele je baba o dile ayo bugega baba la ru ni yi bugega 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 Bobe oga o oba ibara
Yeshua, Holy One, you walk upon the sea, you raise the dead. Ah, you reign in majesty, mighty God. Every tear is shed about you. You are great. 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 Ah, every deed is deed about you. Oh, yeah, be aware, so get goes on with me. Put it like a dirty boat, every. Ew, ew. Be a little alarry. Ew. Inu aye o soke sojo bi ma riru Olorun ire o la doja ah o ba to da aye do seda oru o tele bi eni jani orun bi eni dajo. You jade lori, ashiri olorun mi. Ikan jade lowo, ashiri olorun mi. Bodo mi ko la owo mi ni gole mare. Ashiri re, owo olorun lo fe. Baba lo to, baba ju olo. Eru re ba mi o. Baba to ko mo meji, sinu eri kan soso. Amoyin je bi gbona. O je juju, o ba de bi ko mo nge amoju bi darayo. Somebody say Baba. Can I hear you say Baba? Somebody say Baba. Baba, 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 Loke. Would you operate?
di shoni gamba. I want to more ni mo ba wi o. Eni to mo pe inu edu o de more. Aji jo opara di shoni gamba e. Amu jo opara di shoni gamba. Nobody go ba shoro ko da lo. Was up a life of rule on a jala. A life of rule, a life of rule, a life of rule of rule on a jala. A life of rule of rule on a jala. Boni, I'm a
si wo ni ka la bi ga awa ge oga o aro bi ba ni se oga o du egba egba ba wo wa abo be wa wa oga o du egba ba bi si ewa ni ka o ya ji o ba yi ka Ezekiel chapter 12. Emmanuel from verse 21. If I motivate by dua, Lani shall you dear. Ezekiel chapter 12 from verse 21.
Yes, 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 yes. Abo gbe Bible wa church. Church ni bi o ile aduwa ni o. Oro Oluwa to mi wa wi pe. Amen. Boya ke lo mic so that I can hear you very well. Thank you. God bless you. Omo eniyan. Owe wo lendi labile npa. Yes. Ni ile Israeli pe. Ma jo Paul gbe ibepe alagbaju kan si wa ki se ru e la fe laaro e Paul gbe ibepe alagbaju kan si wa o afa ojogun afa ojogun the day was prolonged. Yes, gbogbo iran di asan agbo awon ti won mo irin ajo re lo si bi adura nigba gbogbo ti won gbo nipa aso tele rere aye re Shibata ni obo se ma so ni gbogbo na ni ya mo pa ni ase ko do jare kuro ni bi iru awe eyan yan laaro iwo ma celebrate aye ba aro oluwa to woli oluwa wa oni e ma pa owe imo pe a fa ojogun yani pe there are a lot of visions and prophecies that have been pronounced concerning our life. But up to this moment, it's not coming to reality. I don't want to know the numbers of prophets or pledges or prayers you have visited. That you've prayed, you've called upon God, and visions have come out to you. But up to today, there is no fulfillment of the prophecy. But the Bible says, don't make this proverb again in Israel, that the days were prolonged. Yes? And if I saw for you, Oluwa lo ni ki so mo pe. Bayi l'Oluwa mi o. Mi o ma je ki ewe yi ko dekun. Won yo ti pa ru e ma, awon ta ti mo pe won ma so pe bayi lo ma ri bo, bayi lo ma ri bo ti o de waye. Won ni bo se so niyan. Oluwa wi pe o ni je ke so ru e mo si o. Yes. Ba mi won so bo pe bayi. Ojo yen ti de ki o te ku si dada, o ti de bayi. Yes. Ti gbogbo iran aye eyin meje kan gbo mi laaro yi akoko ti mo ti iran aye re ma waye ko to ku oni mi laaro yi loruko Jesu iwa la akoko yen ma de wa loyi ba oni akoko imuse gbogbo iran aye re oloku sida re. Yes, koni si iran somo koni si afoje to kan fonu lasan. Look at that, all can so I must have my winning here. So Timba Savalara and the Pepper was about Guadalupe by Pailoni. Shepa Lubu Rabbi Tabanico Kibe go Kibe Tabanico for Kofu Tabanico Lanu Ko Lanu Tabanico Joko Jo Tabanio Badrako Badratonica Ele Yato. That is what the Lord sent me to you this morning. You have been listening to vision of the prophecies for a long, very long time, but this time around, this is your time of fulfillment of every vision of your life. And this year and this month is a month of perfection. So mi o fe mo ru aso tele tan si so si o lati igba to ri ti bere sugbon ko to jade kuro ninu osu ye ko to kuro ni mi laaro ye aso to ma bi aso tele yen se mo lara loruko Jesu ara re lo si ma ko ro si se mo. Oh God, yes, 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 yes. Mo fe ka gbadua. Emi ni Oluwa. Ma soro. Oro ti ba de so a de se. Mi o ni fa agun ma. To ba je alagbara ile yin lo ma fa so tele Oluwa agun. To ba je ma je mi ile yin ni ndi aso tele awon eyan Olorun lowo nu aye. Ko to jade ni bi loni. Iru ma je mo ati alagbara yan arago ko Oluwa ma. Oni oro ti ma ti so mi o ni fa agun ma. So I want to assure you this morning, as soon as you leave here, you are going to the fulfillment of your prophecies. Everything the Lord has said about you, this is the time. It is now. It will surely come to manifestation. People have been expecting what the prophecy will bring out of your life. People have been expecting what are you going to bring from the house of God. But this time around, there will be something you are going to show to them. You don't even to show to them, they will see it physically. While the hour visible, they will see it in your life.
iwo to loma wa ri opo loma oloyun iwo to nise wa ni pe o tin jado tin lo suit iwo to ri se tele wa ni pe airin ajo ti yato ko o ni pe microphone o ni pe loud speaker lati lo announce fun pe e wo to luwa se they will see by themselves and confirm it pe yes olohun lo se le bible wi pe o ni oro ile tin ba ti so o lo ma se yes yes kia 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 yes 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 aha kiesi awon lastly telling wi pe iran to ori ojo to po ni atojo to gun ni yes o so aso tele eyan le ma wo pe boya gbogbo tan so pe ki ti se si bo mi so mo pe isin gangan ni aso tele to njade si o bayi o ti pata to tele ti jare bo akoko imuse o gangan ni le wo ti ti to di le do lore se a fe gbadua emi oluwa ni ki sise lori atako ki nde sise lori idiwo meji to oluwa ni ki sise lori niyan atako pelu idiwo ka meji to oluwa ni ki sise lori niyan to ba ti ku o lona automatic ni down we if there is no must if there is nothing else hindering you, you don't have any delay. All you need to do is to grab whatever the Lord has proposed for your life. Happy hour when you make it shoke. O ma mu gbolu adura kokko. Sugbo jo ni tan to ba wa legbe ba mu ra ju e lo. Adu mi for there. Adu o dada. Wa pe oruko Jesu bi ara. Wa ni emi atako laye mi. Te ma so aso tele aye mi siwaju. Wa ni le sakasa. Oluwa bi na ti jade. Le mi o to go jade. O yo du. A soro o rora ya so anu e de se mi. Every spirit of antagonizer, shut it out this morning. Shut it out, shut it out, shut it out. Oluwa jo jade laye mi. Gbogbo mi ti tako mi. A soro. God, you are Jesu Oluwa. Your prayers are made you see what you. Ogbo Oluwa leti mi. Wa pe oruko Jesu. Ibi ti mo wa. Ti won ti mo ntako mi. Oluwa fi anu gbe mi kuro nibe. Tini yan ti mo je ni ko gbe ese meji yan o. Ibi ti mo wa. Ibi ti aye mi wa. Ti mo ti mo ri atako. Wa ni la aro yi. Olorun awon woli ati anu bi aye mi ku ori ba o yoru a soro o da roro so there I am na normally me with atagunaje that my life is only been destroyed move away from that is money a so aye mi ku ori ba a so aye mi ku ori ba a so aye mi ku ori ba God, you are Jesus. Olowa. O mi o ni gbagbe microphone sile. Ti eni ko mura. Ti atako ba ti ku laye e. O gba aso tele to ba tori pepe jade. Wa ri gba automatic ni. Ki se pe boya ele ikoja lo kabo. The only thing I can give, I can only give you 7 days. That will be the maximum. The maximum of your of the manifestation. 7 days. That is all. On open pata pata junior, be away a major sugar. Wa baby ara. Ibiti aye mi wa. Tia mi atako fira, yes, sha. Wa ni olu wa baby ku ni ba. Oma doba shele. Doba di bed banker. I mean, I do not baby do wa lo di ma ba. By the time doba ma debe. Kuni ba ambe ma. Kuyi atoshi bebo mi lo wa. O ti gba to ye ko gba e je bi awon yen mejeje wa ni alugbo ojo ibi ti agbe mi si ti e bi atago ti sise laye mi wa ni olorun awon woli agbe mi ku ni ba o ya asara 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 ibada da ko le soro yi o da ro so aha ayo yo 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 agbe mi ku ba ayi le mo so da ile ayi da kalima
Wahina Kalima, Wahina Sina Aya, Yita Kalimu Sunalia, Aya Oya Oya, Aya Aya Oya, Ba Tua, Jesu, Oluawa, Ami Oluaniki Yadra Pada, Wani Bitia Mia Tako Dami Duosi, Olua Famiku Nibe, Yaka Duanya. Ori gbogbo awon iranse Olorun to ma nwa bi o ya ki le ti yi o a se iranse Olorun nu iwe ta mo kankan le te a wa se gba ata ti wa wonu kini a tu se akajade rara boluwa ba se pe la se ma ma pe si o o toluwa de fe se ni akoko yi niyan e bi awon yan meje soke ibi ti atako da mi duro si ibi ti mi atako bu mi mo la si wa ni Olorun awon woli Aha, obiri o de koja ori to mi o koja ori mimi o koja ori mimi awon da ba go ku ni mi do wa gbogbo re ra won sa iwa wa fa ya re sere e gbe mi ku o ni ba olorun se ba ba dua jesu oluwa wa si ami ya dada jo wa ni kan ko di mani to mo pe o mo to se wa di mu wa pe oruko jesu Wani wa ni wa iranse ti mo di mu ibi ti emi atako da oduro si wa ni o ya jade ku oni be ase lo fe lo ase la ni e fe pa nitori oro e iwa iranse yi ibi ti emi atako da oduro si wa ni loruko jesu ni mo soro o ya jade be jade ku oni be o ya aya Aya, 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 aha, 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 oh ya, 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 aya, ya, ya, bojade, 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 arugwaja, ekemi jadeba, yes, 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 aha. Aha, asoro. Ba dua, Jesu Oluwa. Mo re yan meje to mura wa elomi ko di mu. E jo yari. Se ni to ba gbadura tani to di mu yo ba gbadura fo. Wa ra fi sa ja wo le lara e. O mo pe ibi to wa le te lorun. Tori sori ba se po bayi. O orisirisi eyan lo wa nbi. Elomi agbara to ninu egbe okuko ko le gbadura ko fi le laye so ta ba ni ko ku o nbe bi egbe se pe fun ni so iru ani yen ko le ri ko mura sugbon wa to mo pe bi to wa ibi ti emi atako ye da odo si to mo pe ko ta lorun eyin be eyin ye la ma yari wa ni iwa iranse egbe oro oluwa ibi ti emi atako da odo si wa ni mo mo pe ko wo o ya jade be la oro ya I better own for that ever. I shape it for that ever. Oh, yeah. I saw her. Aha. Yes. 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 Aha. Aha. Yes. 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 Oh. Oh, Rara Isa, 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 oh, Rara Isa. God, you are Jesus, oh, Rara. Don't know when you get that, but I don't have that for a minute. Ibi ti emi atako da emi ati ranse iduro si wa ni Olorun ma je mo ri oke yi pe wa jade ku oni ba
ore ti eyan meje ti mura awon to ni agbara olorun ipe apostle baba lola olorun to pe woli samolu ararise olorun maje mo awon baba baba ni ori oke o fa se kankan to soro gbagba a jo gbe owo yen meje ti soke wa ni biji abi atako to de mi ati ranse eduo si wa ni olorun ori oke yi o e gbe wa gu ori ba e to ba yo ni ba o yo aduwa aha Jesus, Oluwa wa. Na wa yen mejeji siwaju. Ti o ba ti le ri ami se. A je pe iwo ri ti e mu la ro ni e. E gbo oro Oluwa lenu mi. Ibi ti e mi atako ile yin bi aduro si yan. Ibi ti e mi atako da aduro si yan. Lorugo Jesus. O ye se pe bi anara. Yes. Gbogbo Oluwa leti mi e wa na wa yan mejeji abi to be lara abi to mo ntaku mi wa ni jane Oluwa wi ani to gbe nu aye mi to mo ntaku mi ni ko ni ta te ki ti ri ra na wa wa ni jane o yaru yes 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 aha aha ashora Ashora, Ashora, Ashora. Oh, Jade, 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 Jade. Yes, Jade, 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 Jade. God, you are. Yes, Oluwa. Ami Oluwa, so mi pe anyi kan wa nbi. Ore ti kankan lo se ta fe mu. Bo je online lo ti wo mi. Tabo wa nbi bayi ma fa ko tu adura yen gba wa ni emi odidi emi atako to gbenu agbo ara mi to mo saju mi lo sibi te ki ti ri ralowo to mo saju mi lo sibi te ki ti ranu wa ni ki lo se lara mi ti mi lo jade lara o ya do yes yes Yes, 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 yes. Ayo, yo, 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 yo. Esoro. Esoro. Aha. Oh. Oh, soro. God, you are. Jesus, Oluwa wa. Oku bolo ka. Shori mo vako yarise. Iwe mi ton gbe ara mi. To man tako mi nigbati ma ti fe ni ayo nigbati ma ti fe ri ranlowo nigbati ma ti fe ri igbega ah wa ni laaro ye oni lojo pe oye ti mi le jade laye mi o le ba mi lo le o le ba mi ku ori mi ti aye mi la o yo ro yes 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 Yes, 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 Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Aha. Aha. Oh, le ba mi lo le. Oh, le ta le mi lo le. Oh, le ta le mi lo le. Timina. Timina. Yes. Aha. Oh. Oh. Exoro. Exoro. Yes. Aha. Atimina. God, you are Jesus, Oluwa wa. Mo ti lo won o ti fe akele to be si ni soro. Bi awon yan meje soke. Mo fa ni ase. Odidi ami to nbi ara re. To je pe Olo ma sise atako. Ibi to ba ye ko ti ri kan gidi gba. Abi yan lo ma atako o. To ba lo ri ami se. Loruko Jesus. O ya ko jere re.
Aha. Abi don takwa omo to ye ko ni. Abi don takwa ise to ye ko ni gba. Abi don takwa promotion ra. Abi don takwa connection. Ase jade oro tele. Lako ara re bo ti duro yan. Owo ina Olorun mare. O ya gbe yan ba. O ti aye fi se o to je pe ise atako lo ma se lara e o ni o je ki aso tele rere o se mo lara o ni o je ki ileri olorun o se mo lara gbogbo afise okoko yen lara re la saka se o ye ina pari e bo je gbo lo nkan je mu eyo kan to ku e bi awo yen meje ti soke wa pe oruko Jesu kilo di mi lowo ti o je ki rin jina idiwa ti atako loluwa ni ki sise le lori o don di mi lowo ti a le je aisa ti a le je aseti ti a le je gbese gba o gba o ti a le je promise of faith sori wa n lowo yen mejeji oluwa ki o don di mi lowo ti o je ku o nibi ti mo wa wani na pari e bolo kan to ku niyan adura kan to so to ku niyan so bolo adura kan so to ku niyan so mo ma fe ko gba o to di mi lowo to di aye mi lowo ti o je ku o ni bi ti mo wa ti o je le rijina wani ale da bi o afi na pari e o ya do yes, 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 yes. Idiwa, oh don't di mi lowo. Oh don't, oh God. Oh don't di ona mami. Oh don't di ti laku mami. Akbaria, ina ati ara. Aha, akbaria, akbaria, akbaria. Oh, oh, asoro, asoro. Asoro Oluwa pari a Godua Jesu Oluwa wa Ja gba gbolo adura kan si ori diwo yen ni wa ni Oluwa an kaka wa ti mo fe lo gba Oluwa mu idiwo ku ni be mu idena ku ni be an kaka wa ti mo reti ki se gbogbo eyan mi o ba gbogbo eyan soro ba gbo to mo pe ore ti keke pataki mo da ti so ba mo ni ojo meje pere mo ma fun e o po ju ni ojo meje ni o pa patapata so ba bo ba se message lowo be yan ba noju ojo ko ma mo ti olu a ba fe di sise emi ti ri bi obinrin ti oni le omo to se menstruation ati o ati le omo ati omo oluwa de gbe sinu ejo for ara o de mo pe keke sele lagu ara jo bi awon yan mejeji oluwa keke wa ti mo fa lo gba emi o mo ti a sugbon o mo iwa to de wa bi na keke wa ti mo ti tori e wa bi oluwa mu idiwo ku oloju ara mu idena ku oloju ara o ti o ni je ri gba bi idiwo wa ni olo baba lolo e ba mi gbe mi o ya du yes yes, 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 yes. Asoro. Both of them I go for Silania. Both of them I go for Silania. Asoro. Godua. Jesu. Oluwa. Ama binuo. Bon Timo Banyo. Oluwa ne yimaka ne logo kan wa ni bi. What promise you lost at our Oluwa ni gba kankan lowo e. Bo mi o de ni gba kan to po. To ba ni egberu kan to mo po wa lara mo. Jo ma jade bon tan bi. To mo, to de da oloju. Mi o ba gbogbo eyan soro, ki se gbogbo eyan. Sugbon o mo nbe. O mo pe o le kankan lo. Ni ose ta fe mu yi. Mo jade bon waju pe legberu kan. O ma ka fowo kan ni. Ma de gbadura fowo ma ba ti e lo.
kia mi o ni akoko to po mi o ni time lati waste kia to ba jade bo ma bo o ma pe ki se gbogbo eyan lo ma gbo yen gbo sugba awon to ba gbagba ma bo waju anti sumo bi to ba nbo bo da ma bo kia tori mi o ni akoko lati e gbe soke na lift it up na soke oluwa mo nilo kankan lose Oluwa ba mi mu idiwo ati dena kuro nibe. Mo lo ti mo mu dani mo lo bi majemo. Ba mi fi pale idiwo ati dena ma. Jo be egba o ki se po ma jade sibi to ni gbadua yen. 21 Oluwa pe yin o. Iwo de le deja nti e. Iwo lo ma. Life temi o yato si ti e. But anya na soke. Oluwa mo le keke lo lose. Ah keke ni mo fe lo gba lose. Oluwa ba mi fi majemo ti mo na soke ba mi fi mu idiwo ati dena kuro gbogbo ona ti mo le gba ri idiwo ti mo le gba ri dena oluwa ba mu pe e ma bere to ba se nbo se jade ma bo to ba nbo wa dara po mo won ma bo wa dara po mo won eyan ma bere nti yin e ma ba oluwa soro o keke wa ti mo fe gba o keke wa ti mo le lo lose iwo to wa nbe na ibade da ki won na bere Iwa na bere ko ka da ko ka joko lasa iwa na ba rugo ojo soro oluwa keke wa ti mo le lo mo fe gba keke lose yi oluwa ba mi bu idiwo ku oni ba ora to ba ni 500 iwa na mo jade bo to ba ni 500 jade pelu won o to ni niyan to ba ni ju be wa se jade pelu won wa na mo 500 naira mo jade bo kiakia ama bere ama soro tin ba ti be si ni gbadura mi o ni fo lori afi ati pada jade mo to ba jade bo tete mo baba yi kia mi o ni akoko to po a je ba oluwa soro o keke wa ti mo nilo o keke wa ti mo fe gba idiwo ti mo ma ka idena ti mo ma ka oluwa ba mi mu kuro a pa le re mo e soro aba oluwa soro oluwa pa le re mo arugbo ojo pa le mo abangeli ate ya pa le mo allah baba la la pa le mo ajo e soro e soro aba oluwa soro ti won na ba ni 200 na o le jade do mo pe o le kankan lo mi o ni gbogbo eyan sugbo won do mo pe kankan wa to le lose I ma jade bo won na mo 200 ko jade wa kia kia de 200 naira to ba ni ma jade bo ti ba ti bere adura mo so mo o ni lori afi ati pada jade mo eyin e ma bere ti yin o ni 200 naira to le fi bere iwa na le fi ba olorun wo ma jemo kankan wa ti mo le ba mi fi pa pa le diwo mo pale idena mo kuro jeki idiwo kuro abere oda to ba ni 100 naira darapo mo won last bus stop na ni to ba ti ni 100 naira darapo mo won kia ada to ba jade tete jade kia Olorun ipe apostle ayo babalola iwo ti o se daduo iwo ti ko si diwo tabi dena lona re o to ba ti fe se ko si alagbara to le takọ pe ko mo se abi oja tori pe iwo ni oluwa gba ope wa bibeli wi pe ebu eniyan ore eniyan ma la ona fu eyan o to mu dani emi so di ebu ati ore re ibi to ya ko ti ri kan gba ti diwo ma nduro soju ona re bi o ti se loni o ya idiwo ya ko pare mo o ti ata ma nlo lati fi de olona lati fi di olowo ibi to ya ko ti ri ran lowo loruko jesu ina ko pare mo leyin adura ti aro yi bi oluwa ti be ti emi e wa ibi gbogbo to ba ti de ibi gbogbo to ba ti wo loruko jesu atako pare laye ba ana ti o la ila ko ti o si tala loruko oluwa leyin are o ya ko be si ni si o aji pada rere o wonu aye a be loluwa wi ami meje lo ma se lati aro yi lo
bi o ba gbagbo ti abi ene pe meje awon ti oluwa ma lo fun aye e to fi ma pe o ni atako mo to fi ma pe ko si diwa ti de na mo laani ojo meje ni mo bere to ba le ri ami la meje o ye lo ba ju lo ba. Let us drop it. Let us drop it. Let us drop it. Prophet Adebayo Olariwaju, aka Omadaniwaye. Let us drop it. Clap for Jesus in his life. Hallelujah. Hallelujah. Oda ibiti ogami. Toti dake, toti meni duro le mina uti bere. Mi mo boyo le dide duro siwaju enikan. Wa kan na owo e mejeji soke. Owo e mejeji ni o na soke. Eni kan na ni mo nba soro. Ohun ta jo sori. Baba ba mi pare. Jesu ba mi pare. Ma je mu to ya to si tolorun. Baba ba mi pare. Kile wi. Baba ba mi pare. Jesu ba mi pare ma je mu to ya to si tolorun baba ba mi pare o mo pe ma je mu kan ni daduro abi e je jo gbowo wa mejej